Every year's Ojujoba for us is the best. This Ojujoba is special. Ìjẹ̀bú alárẹ̀ ọmọ Àwùjalẹ̀ ọmọ Àgójòjòyè ọmọ alágẹmọ ògún wọ̀yọ̀wọ̀yọ̀ ọmọ aládìyẹ òkùnkùn mọ́gà ọmọ adìyẹ bàlókùn ó nílé aròrò aròrà adìyẹ ọmọ wọn ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ ọ̀yọ̀yọ̀ máyọ̀mọ́ òun ṣe ni òde ìpanu ọmọ bíbí ilé ò má bẹ̀ẹ́ sí ìjọsí pupa tó má bẹ̀ẹ́ sí òkú sí ilé ọmọ mọ̀rẹ́yẹ mọ́mà lóko orókò tán ẹyẹ mà ti lọ ọmọ mọ̀rẹ́sọ̀ndé mọ́mà lọ́bẹ ọbẹ̀ tí ń bẹ nílé kò má níye ńlé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọmọ onígbò má dé ẹ̀yin lọmọ onígbò má wọ̀ má wọ̀ ẹ̀yin lọmọ onígbò àjèjì má gbọ́dọ̀ wọ̀ àjèjì tó bá wọ gbòòrò yóò dẹbọra ńlé bàbá tó bí yín lọ́mọ. We are one of the few original Baloguns in Ijebu land. Balogun Koko. We've reigned for some time as Balogun of Ijebu. Telling me by the way, èmi ọmọ Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ayé wo la ò jẹ́ rí. Tell them, let them know say wọ́n lè bá. Dem dey see us that they emulate, dem wan begin dey imitate. Maybe someday they go graduate. Many people no know of our baba as e dey go. Owó lọmọ gbàgbé òṣì, Ìjẹ̀bú Àwùjalẹ̀. Ìjẹ̀bú ọmọ alárẹ̀ kékeré Ìjẹ̀bú o. Àwọn tó mọ̀ wá o. Àgbà Ìjẹ̀bú o. Àwọn alábòsí o. Àríyá rẹpẹtẹ. Ìjẹ̀bú jó dáadáa, Ìjẹ̀bú jayé ọba.